Mo kí gbogbo ilé lákòókò yìí, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo wa pé a kú ojúmọ́ o. A ò ní ṣìṣe lágbára Èdùmàrè. Mo gbà ládùúrà pé iṣẹ́ máa jiná fún gbogbo àwọn òbí pátápátá. Ẹ káàbọ̀ sórí ètò yín Ọ̀rọ̀ Ìṣítí. Ọ̀rọ̀ Ìṣítí lètò. Mo mọ̀ wípé á tún yà yín lẹ́nu wípé kí ni mo tún ní wá lákòókò. Ẹ̀yin náà tí mo ọmọ tí mo jẹ́, ẹ̀yin náà tí mo wípé mo kàn máa mú ni, mo máa mú ni. Bí ẹ̀mí tún ṣe darí mi ní àárọ̀ yìí ni mo ṣe fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí tagbá onílò tagbá àlejò ẹjọ́ mo bẹ̀ wá mo rọ̀ wá. Èyí tó bá jẹ́ tiwa nílẹ̀ ẹ jẹ́ ká ṣe àtúnṣe. A ò ní ṣìlẹ̀ tẹ̀, àwọn ọmọ wa ò ní ṣìṣe, a ní ṣiṣẹ́ oníṣẹ́. Ibi orí dání sí là ń gbé Ayànmọ gbóógùn orílẹ̀ ẹlẹ́jọ́. Apẹ́kọ́ tó jẹun kan ni kò mà ní jẹ̀bàjẹ́. Àwọn òbí mo bẹ̀ yín mo rò yín. Ẹ jẹ́ ká máa gbárùkù ti àwọn ọmọ wa fún iṣẹ́ ìyówù tí wọ́n bá fẹ́ ṣe. Iṣẹ́ ìyówù tó bá là sí wọn lọ́kàn fáwọn fẹ́ ṣe. Ẹ jẹ́ máa gbárùkù tí wọn. Ẹ má jẹ́ ká máa discourage àwọn ọmọ. Èmi ò sọ̀rọ̀ nípa yahoo níbí o, àmọ́ iṣẹ́ ìyówù tí ọmọ bá ti lóun fẹ́ ṣe. Yálà ìwé kíkà, iṣẹ́ kíkọ́ tàbí orin kíkọ tàbí ijó jíjó. Yálà eré orí ìtàgé ló fẹ́ ṣe ni, ẹ jẹ́ ká gbárùkù tí wọn ká máa tọ́ wọn sọ́nà. Ẹ má jẹ́ ká kọ̀ fojú tẹ́ńbẹ́ láwọn iṣẹ́ yìí. Àwọn òbí èmi wà, wọ́n ní mo fẹ́ jẹ́ kọ́ ọmọ mi o kó lọ rídi iṣẹ́ agbẹjọ́rò nílé ìwé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ sì rèé, ọ̀nà ọmọ ò papọ̀ ìkọ́ tó ń wọn ọmọ ni eré orí ìtàgé lèmi fẹ́ lọ kọ́. Àwa ṣe ọmọ lọ́nà. Mo ti rí òbí tó ní kọ́mọ òun o kó wá lọ máa kọ́ṣẹ́ dókítà ní ilé ìwé. Ó lè jẹ́ wípé lọ́ọ̀ lọmọ fẹ́ rí iṣẹ́ agbẹjọ́rò. Àwa bà kárí ọmọ jẹ́, àbá fúnṣọ ọmọ jẹ́. Ìgbẹ̀yìn iṣẹ́ dókítà náà ọmọ wa tún fi ṣiṣẹ́ ṣe. Ìgbẹ̀yìn náà ìwé tí wọ́n kọ́ ọmọ gan kò wá wọrí. Ẹ ṣe jẹ́ ká má dààmú ara wa. Ẹ pọmọ jókòó, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Ibo ló fẹ́ lọ? Ìwé ló fẹ́ kà ní? Iṣẹ́ ló fẹ́ kọ́ ni? Ẹ jẹ́ kí ọmọ fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Tó bá ti sọ ìwájú a máa gbé òkùtù. Ó tẹ̀ jẹ́ wípé ó gbé ìgbésẹ̀ ìlànà náà kò yọrí sí bí a ṣe fẹ́ kó yọrí sí. Wọ́n ní bí ẹṣin bá dá ní ìrúlẹ̀ ṣe là á tù gùn. Ẹ tún jẹ́ kó tún tù gùn. Kó tún gbìyànjú. Àmọ́ lórí gbogbo èyí, gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe láyé, gbogbo ohun tí a bá fẹ́ ṣe láyé, tí a bá fẹ́ dáwọ́ ní láyé, mo rọ̀ wá mo bẹ̀. Ẹ jẹ́ máa bèrè lọ́wọ́ orí. Ó ní orí làbá bọ, a bá fòrìṣà sílẹ̀. Orí mi gbé mi kan láwo, orí mi gbé mi débi rẹ̀. Ibi tí orí mi bá ti máa sọ̀rọ̀, kẹ́sẹ̀ má ṣàìgbé mi débẹ̀. Orí ni mo pè, orí wá lànà fún mi. Ẹ jẹ́ máa bèrè lọ́wọ́ orí. Ẹ má kò jẹ́ ká kọ̀ máa ṣiṣẹ́ lásán, ká máa ṣàṣẹ dànù lásán. Àwa ọ̀dọ́ ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ máa gbọ́ mi. Ìwọ ọ̀dọ́ obìnrin tó o yanṣẹ́ kan láàyò pàtó tó dẹ̀ mọ̀ wípé ọ̀nà ẹni bó ṣe ń ṣiṣẹ́ náà ó yọrí sí rere. Òun rí ipasẹ̀ oore tó wà nídìí iṣẹ́ yìí, ohun rere tó ń bẹ nídìí iṣẹ́ yìí. Àmọ́ ẹni tó wá fẹ́ ìbá ìjọkọ̀ àfẹ́sọ́nà rẹ ni. Àbí o ti wá wọlé ọkọ tó wá fẹ́ kò fẹ́ gbárùkù, kò fẹ́ fẹ́ràn iṣẹ́ tó dáwọ́ láti iṣẹ́ tó ń ṣe yóò wọ̀ wá. Ẹ jẹ́ ọ̀rọ̀ àyẹ̀wò fẹ́mi bẹ́ẹ̀. Kódé tó di wípé o wọlé ọkọ, ẹni tó fẹ́ bá rìn tẹ́ fẹ́ jọ rìnrìn àjò yín tí o bá ti rí wípé ẹni yìí o kò ní interest iṣẹ́ tó fẹ́ ṣe, kò fẹ́ gbárùkù ti iṣẹ́ tí o fẹ́ ṣe, kò ní àtinúdá kankan lórí iṣẹ́ tí òun ṣe àbí ipasẹ̀ iṣẹ́ tí òun tọ̀, mo bẹ̀ wá ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká yẹra fún irú ẹni bẹ́ẹ̀. Ọkùnrin ò tọ́ lòdì ayé, ọkùnrin ò tọ́ ń ta. Bẹ́ẹ̀ kedere kò yá wa ọkùnrin sílẹ̀. Iṣẹ́kíṣẹ́ yòówù èyí tí a bá ń ṣe tóbìnrin àfẹ́sọ́nà ò bá ti ní ìfẹ́ sí, ẹ jẹ́ a yẹra fún irú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ò fẹ́ ìlọsíwájú, irú ẹni bẹ́ẹ̀ ó máa ń dẹ́gbà padà sẹ́yìn. Mo bẹ̀ wá mo rọ̀ wá, ẹ jẹ́ a tẹ́tí sílẹ̀ gbẹ̀lẹ̀jẹ̀ kẹ́ ẹ gbọ́ mi lówe. Ẹ̀mí ló darí mi, nǹkan tí èmi bá ti sọ kí n máa sọ, nítorí orí ló mọ iṣẹ́ àṣelà. Ẹ jẹ́ a gbárùkù tara wa. Kí ni àǹfààní
eré àníyàn èyí tí a bára wa ṣe tí ọkọ àfẹ́sọ́nà tí kò lè gbárùkù ti iṣẹ́ tí aya àfẹ́sọ́nà ń ṣe àbí aya àfẹ́sọ́nà tí kò lè gbárùkù ti iṣẹ́ tí ọkọ àfẹ́sọ́nà ń ṣe kí wá ní láríjà kókó ohun tí à ń ṣe gan-an tá a lè ran ara wa lọ́wọ́ tá a lè gbárùkù ti ara wa. Ẹ jọ̀wọ́ mo rọ̀ wá níbikíbi tí a bá wà, kò yọ baálé ilé lẹ̀, kò yọ ìyàwó ilé lẹ̀, kò yọ ọ̀dọ́ lẹ̀, kò yọ àgbàlagbà lẹ̀, kò yọ ọkùnrin lẹ̀, kò yọ obìnrin lẹ̀, kò yọ ọmọdé sílẹ̀, kò yọ adélébọ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká jókòó lórí ọ̀rọ̀ tí mo sọ, ẹ jẹ́ ká gbèrò. Ọ̀nà wo ni àfẹ́sọ́nà àbí ọkọ ilé mi ló ti ń ṣì mí lọ́nà lórí iṣẹ́ tí mò ń ṣe àbí ìgbésẹ̀ tí mò ń gbé? Ẹ jẹ́ ká pera wa, ẹ jẹ́ ká jọ bára wa sọ̀rọ̀. A ní ṣìṣe ò lẹ́ẹ̀kan sí.